Rúùtù orí kẹta láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìdínlógún. Naomi ìyá ọkọ rẹ̀ sì wí fún un pé, ọmọbìnrin mi, èmi kì yóò wá ibi ìsinmi fún ọ kí ó lè dára fún ọ. Ǹjẹ́ nísinsìnyí ìbátan wa kí Bóásì ṣe, ọmọbìnrin ọ̀dọ̀ ẹni tí ìwọ ti ń bá gbé. Kíyèsí, ó ń fẹ́ ọkà baálé lé alẹ́ yìí ní ilẹ̀ ìpakà rẹ̀. Nítorí náà wẹ̀ kí o sì para, kí o sì wọ aṣọ rẹ, kí o sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà. Ṣùgbọ́n má ṣe jẹ́ kí ọkùnrin náà kí ó rí ọ títí òun ó fi jẹ tí òun ó sì mu tán. Yóò sì ṣe nígbà tí ó bá dùbúlẹ̀, kí ìwọ kí ó kíyèsí ibi tí òun sùn sí, kí ìwọ kí ó wọlé, kí o sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀, kí o sì dùbúlẹ̀, òun ó sì sọ ohun tí ìwọ ó ṣe fún ọ. Ó sì wí fún un pé, gbogbo èyí tí ìwọ wí fún mi ni èmi ó ṣe. Ó sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà náà, ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìyá ọkọ rẹ̀ pa láṣẹ fún un. Nígbà tí Bóásì sì jẹ tí ó sì mu tán, tí inú rẹ̀ sì dùn, ó lọ dùbúlẹ̀ ní ìkangun ìkójọ ọkà, ó sì wá jẹ́jẹ́, ó sì ṣe aṣọ ẹsẹ̀ rẹ̀, ó sì dùbúlẹ̀. Ó sì ṣe láàrin ọ̀gànjọ́, ẹ̀rù bà ọkùnrin náà, ó sì yí ara padà. Sì kíyèsí, obìnrin kan dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Ó sì wí pé, ìwọ ta ni? Òun sì dáhùn wí pé, èmi Rúùtù ọmọbìnrin ọ̀dọ̀ rẹ ni. Nítorí náà, etí aṣọ rẹ bo ọmọbìnrin ọ̀dọ̀ rẹ, nítorí ìwọ ni ìbátan tí ó súnmọ́ wa. Òun sì wí pé, alábùkún ni ìwọ láti ọ̀dọ̀ Olúwa wá, ọmọbìnrin mi, nítorí tí ìwọ ṣe oore ìkẹyìn yìí ju ti ìṣáájú lọ. Níwọ̀n bí ìwọ kò ti tẹ̀lé àwọn ọmọkùnrin lẹ́yìn, ìbá ṣe tálákà tàbí ọlọ́rọ̀. Ǹjẹ́ nísinsìnyí, ọmọbìnrin mi, má ṣe bẹ̀rù, gbogbo èyí tí ìwọ wí ni èmi ó ṣe fún ọ. Nítorí gbogbo àgbájọ àwọn ènìyàn mi ni ó mọ̀ pé obìnrin rere ni ìwọ ṣe. Ǹjẹ́ nísinsìnyí, ìbátan tí ó súnmọ́ yín ni èmi ṣe nítòótọ́, ṣùgbọ́n ìbátan kan wà tí ó súnmọ́ yín jù mí lọ. Dúró lé òru yìí, yóò sì ṣe lé òwúrọ̀. Bí òun ò bá ṣe ìṣe ìbátan sí ọ gẹ́gẹ́, jẹ́ kí ó ṣe ìṣe ìbátan, ṣùgbọ́n bí kò bá fẹ́ ṣe ìṣe ìbátan sí ọ, nígbà náà ni èmi ó ṣe ìṣe ìbátan sí ọ. Bí Olúwa ti wà, dùbúlẹ̀ títí di òwúrọ̀. Ó sì dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ títí di òwúrọ̀. Ó sì dìde kí ẹnìkan kí ó tó mọ ẹnìkejì. Ó sì wí pé, má ṣe jẹ́ kí a mọ̀ pé obìnrin kan wá sí ilẹ̀ ìpakà. Ó sì wí pé, mú aṣọ ìlékè tí ń bẹ lára rẹ wá, kí o sì dì í mú. Nígbà tí ó sì dì í mú, ó wọn òsùwọ̀n ọkà baálé 6, ó sì gbé e rù, òun sì wọ ìlú lọ. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ ìyá ọkọ rẹ̀, òun wí pé, ìwọ ta ni ọmọbìnrin mi? Ó sì wí gbogbo èyí tí ọkùnrin náà ṣe fún òun fún un. Ó sì wí pé, òsùwọ̀n ọkà baálé 6 wọ̀nyí ni ó fi fún mi, nítorí ó wí fún mi pé, má ṣe ṣánwọ́ tọ ìyá ọkọ rẹ lọ. Nígbà náà ni òun wí pé, jókòó jẹ́, ọmọbìnrin mi, títí ìwọ ò fi mọ̀ bí ọ̀ràn náà yóò ti já sí, nítorí pé ọkùnrin náà kì yóò sinmi títí yóò fi parí ọ̀ràn náà lé òní.